fi shaba ti wa laafi o ba ti pe meji niyan itori e ni abe bi se oga gbogbo oba on ni olohun tin je ka bi o ko si eledumare itori e oba ni ma sogun olohun oba oba ni ma se odun eledumare oba itori e ni mo fi sogun ile ni ile yoruba ati tun itan kon ni alase lori osa loba oba e se igbakeji osa igbakeji eru niyan assistant ni an pe igbakeji iyen ni pe eru osa awon alade bo lo ma alade o se jome nibo osa wa ma ran ba nse olohun ese oso oke o ni won o tu paro won ni osa oke lolo iro olohun o si ninu awon orisa eyan ni ma do orisa eni ti orisa da ni osa awon ti wa nsoju olohun ti en kini kabiyesi ko tu gbodo ma je igba keji gbogbo eyin kankan ikanrin te wa nbi tori e oba lo ma se odun olodumare oba odun oga mi oba ti nfo ba je odun e na nse leni a de to odun odun la ma se oga kan soso ti mo ni ni olohun oba ohun lo fun ijo oba ti fi odun gba oba le oba oba ti nfo ba je ohun lo olodumare oba ohun la ma yin Lama Bega, any case, a case or jotty, or jolly Baba. I do, I don't know, and I'm a king. I said, Barry, I don't know. My Joe, 30 rare. I'm a PRC, I'm calling 30 Borelli, or Lonnie Calaman, or Lonnie Calaman. Now, Boris, I got him back. Laughing me, oh, Shabola Bega. Oluwa Olodumare oba o loba o nsoju Olorun oba ma gbega awa ni kan la nbo lo njo ko eni to ba joba nibi kan bo ba pe lobo orisa oba kini kan oba kini kan oba ogboni oba wise oba kini kan ke so ba lo je oba ninu egbe yin lo ti joba oba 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 to joba lori oloba oni soju olorun oba ni ta si fi lele le yoruba nu itan tutu ti won omo yi ila fi ye won a si fi ye won pe olorun wa pelu yi moloki mama bẹẹni iyalaje akoko ti ru e ko sele ni gbogbo aye ti musulumi ẹlẹsìn ìjọba àti àwọn ẹlẹsìn mi tí wọn papọ tí ẹjọ wa sí ọlọrun ọba tí ẹjọ wa gbéga kò ṣẹlẹ rí ó ṣẹlẹ lẹni adẹdúpẹ ẹ wo gbogbo àwọn reverend pastors afa imam ọba alaye gbogbo wọn ni wọn wà balẹ nígbà ayé ẹ wo ìtọ́kẹ́ ọdẹ́tọ́lá nìyẹn ó mẹ́ wa àwọn èèyàn ń bọ̀ lọ́nà wọn ẹ̀ tí ì dé. Àwọn èèyàn àwọn èèyàn ńlá ńlá ń bọ̀ àwọn èèyàn ńlá ńlá ti wà ń jòkó ìyálóde ni òun náà ti wà ń jòkó àwọn Alhaji Abisam nìyẹn láti Kwara náà ti wá ọ̀fà Alhaji Abisam Alhaji Abisam ẹsẹ̀ lo sí wọn. Ẹ ṣeun ẹ kú ọdún àti ẹ ṣàmú ọdún ẹ ṣeun Alhaji Abisam Alhaji Abisam Ṣọlá. Láti fa Abuja Farms and Gardens of Far Kwara State. Ẹ ṣeun. A fẹ́ fi ọpẹ́ sí ìyìn fún olúwa ọba. Akerele ni akerele ti kerele. Gbogbo àwọn ọba nìyẹn ẹ̀wọ̀n wọn. Wọ́n bá lẹ àwọn àfáà pastors everybody lọ́wọ́ adájọ́ lóde òun. Adájọ́ lóde òun. Yọ̀dà fún gbogbo ẹ̀. Wọn ò tí ì mọ́. Mọ̀ngbà tábà tún ṣe ọdún mi ẹ rí àwọn tí wọ́n mìsí ọjọ́ èní láti wá sin Ọlọ́run wọ́n mọ̀ ìpá wọn náà sọ̀rọ̀. Ìyẹn wà tutù tó sọ ọ́ yà gbogbo èèyàn ó pẹ́ tó bá mọ Ọlọ́run lọ yẹ kó pé sínú wọn ti ń yin Ọlọ́run ọdún Olódùmarè ó ti dúró nílẹ̀ Èwo láti kọ́ bẹ̀rẹ̀. Báyọ̀ ọ̀bá gbọ́ orí wọn ti gbọ́ ọ̀rọ̀ a gbọ́dọ̀ yin Ọlọ́run a gbọ́dọ̀ sẹ́lẹ̀pẹ́ Ọlọ́run fojú wọlé ó ń wò wá ní ìsinyìí ó dẹ̀ mẹ́ pé a wà bẹ́ẹ̀. Ọlọ́run ni a sì ń yọjọ́ kò sẹ́ni tó lè tún olóyè ọ̀pẹ́ lórí ọ̀rọ̀.
Iba bawo ori ade nsoro. Won ni ki eni ken yo ma ki awon loni. A ti gbo. Pe oni ki si ojo ta ki awon pe Oluwa Olodumare. Oba mi o ko so la do mo ki. Sa baba so pe an ki Oluwa Olorun to to gba kiki. To si to gba kiki. Latara pe an ki. Ko si ba se ki Olorun mi ta le pe loba. To se pe on loba sa ti gbogbo eni ti ti oba. Oba mi Edumare. Ni fi oba ta n pe loba ti di Adele aye joba. Baba Juba. Baba Riba. Baba fa. Ka so sala pe an. Oba gbogbo ni ta. Mo ya ti o yin ni. Láti gbà tó ti gbọba, ọba ni ìlú ìwò ti bẹ̀rẹ̀ sí ní ìdàgbàsókè lọ́tún ló sì àjẹ́ ẹ̀dẹ̀ kátó. Kí la ti fẹ́ sọ? Ṣé fẹ́ dá college of education la fẹ́ sọ? National library la fẹ́ sọ ni? Secondary school tó go speak of everywhere. Universities a ti tóbi university mẹ́ta ní ẹ ti gbà púpà fún ju ní ẹ̀dẹ̀ ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ láti ṣe anytime from now. Oríṣiríṣi àti ní federal presence ní ìlú ìgbà tí wọ́n dé náà lání federal presence ní ìlú. So tẹ́ bá lọ sí land about ẹ̀rí land bank daily square kábíyèsí simple address lelofin nance. Ìlú ẹ̀ ni àwọn ẹlòmíì fly láti Nàìjíríà láti lọ wò ní France láti lọ wò ní US. Very soon àwọn náà máa ma gbé èèyàn láti gbé òyìnbó tí wọ́n máa wá wo daily square. Is that not an achievement? Àti very big achievement. Then tẹ́ bá ń lọ láti ní àtọjà ẹlọ́tọ́nà kájọ́tà ẹ̀rí oríṣiríṣi àwọn ice shop tó ń gbígbọ̀ ẹlọ láti mosque lọ́sọ́nà bowen ẹ̀rí changes another ice cream. So ẹni ojú ẹ̀ lè ka tán lè mọ tán. A ní àwọn ìlú kan jẹ́ ń pè ní ìwó New Town. Tẹ́ ẹ bá lọ gbẹ̀ ẹ́ rò pé bí ẹni pẹ̀ wà ní Bòlì lẹ́kọ̀ọ́ ìwó New Town ni wọ́n pè ní City. So a lot of achievements are the cattle. Èmi ni Bishop Dr. Kunle Olaniyan. Èmi ni alága gbogbo ẹgbẹ́ onígbàgbọ́, àjùmọ̀ṣe onígbàgbọ́ ní ìlú Ìwó. So orúkọ mi nìyẹn. Ipò tí mo dì mú ọ̀nà dẹ̀ nìyẹn gẹ́gẹ́ bí olórí àwọn ọmọlẹ́yìn Kristi ní ìlú yìí lásìkò yìí. Èmi yóò pe àwọn ọmọ ọlọ́run mi.
ojo ori temi o kere sugbon lati gba temi ti daye mi o gbori abe gete o den tojo meta lo na so lede kukuru ko sele ri mi o gbori ninu tangan mi o se se ka pe enikan ronu pe oke o oun fe se odun olohun mi o je nkan ti ti o sele ri bi oye mi se mo iwe oni wa kan oni ka ibukun re ko siru e lokokan oni wa ri ise ti olorun se idi niyan ti awon mo leyin kristi ti a fi run parun se si odun ti gbogbo wa joko you know olorun baba ti wa ni eni kan wa ni oun fe sodun fun baba yin o kan wa popo ju o gbe waru o tun sewo mo wa lara so into olorun fe gan ni baba se abe gete into e ka ma se gbogbo gba niyan ka ma yin olorun ka ma dupe lowo e ko gbowo ko gbobi lowo wa ki la ni dupe lowo e fun so this thing is on the right course o je n to da tolorun gan fe ti lo olorun de do si oluwo so pe o fe se birthday olorun fe sodun ara un olorun fe sodun ilu odun olorun to da aye ati orun ni tolorun fe ko ju ba yen lo that's the maximum of what God wants celebrating God is the best ever that can ever happen anywhere in the world so ba ni e se ri ni yen eje ka dide tori gbogbo eyan ti dide aki gbogbo awon tan ba wa yin olorun adua wa de ni pe gbogbo wa pata adele bare arinan kore akoya ibi olorun ti a wa sodun e yo mo dabobo si wa si ohun ta wa na ri ta fi dupe lowo olorun a ni wati so I dupe lowo everybody e se pupo thank you oruko mi ni ade baale ademola adegoke baale dilu papa nilewo odun olohun ba la nse ti baba wa ti oluwo tilewo ti won se ajatewo re se won mo pe ti olohun ba ti yan lori eyan dupe oni je ojo idupe fun olohun ojo fi emi imore han fun olohun ojo ayo niwaju olohun tori ejo ni baba ara ifi delewo oto ka ma so du bo dale tori pe ija yo ko ti dewo a de jo ma je ki olohun ti so ori o mo pe a mo yore nle yi lo bi a fun odun ta nse yi odun fe mi imore han odun ati dupe fun olohun odun yin lohun logo odun odun olohun ti je ka ma ti bi awon ti dale yi a gba olohun to ba je ko ma wo ni o mo pe lajwa ni baba won oluwo ti dele wo se dori apere le wo ejo ti ti de wo me la fe ti o la fe ka e ja kokko ju bayi olon kan bere ti se a lore ni awon ti o lowo o bere ti lowo awon ti o kinta bere ti ni ta wo wa jo wa ja wo wa di jo to so a le se ti ile we ki ka la fe so ni tore la fe so ni ti ijega fi n gbe balu lafẹ fun ni ati bẹẹ bẹẹ lọ gbogbo ẹtọ ọpọta bílẹ kí o ilé tẹ fílẹ ẹ balayọ o ọlọ ọlọ ọlọ. Ẹ kásán o, ẹ kásán ẹ jọ orúkọ yín àti orúkọ òye yín nílùú Ìwọ. Orúkọ mi ni Abigeni Yukosim Abigeni Ayinde Eto Jagun of Woodland. Yo, kini yo
ti a se ni ojo ede odun oluwa odun olohun ba to ri pe gbogbo re ka ma dupe fun olohun awa tun wa baba wa oluwa se kankan to ja se gbawo ba yoku leyin gba tolohun ka ma sa won odun kan awon ta mojo ko pe ojo oni o ka ma se odun fun olohun ka ma dupe fun olohun ba gege bi jagun o me wo lan lati gba ti ka bi se oluwa ido ti je awon nkan wo ni eri to je nkan iya to ati alhamdulillah rabbil alamin en da ti aba oluwo ya si je awon kan ti sele ni wo awon kan otun ni alhamdulillah adupe asiko ti aba wa oluwo lewe to lewe de layin lewe ayemeye nkan to je ta ko dumo te si waju ninu ilu tin de si iwo ilu nla ni wo won ti ma wo sugbon gba ti aba oluwo ile wa nbe won tun ma wo si won tun ma wo si kaakiri ogun agbalaye lọkùnrin lóbìnrin tẹ wá bí ọdún ọlọ́run ọba tá a sì lé ní adúpẹ́ lọ́wọ́ ogun yín o ọlọ́run jẹ́ kí ẹ ṣubú wájú tẹ ẹ kọjú ṣe lọ́wọ́ àbíjọ́ táwọn àti ọlọ́run kọjú ṣe lọ́wọ́ ẹ̀yìn táwọn aláwọ̀ ọlọ́run jọ dáa and then kálukú wa tó débi láyọ̀ àlàáfíà kálukú sì lè rẹ̀ pàlọ́ láyọ̀ àlàáfíà náà àbúrò ìṣẹ̀lẹ̀ sẹ́ni kankan o a ní gbọ́ pé àbíọ́dún Adébáyọ̀ Abolúsọdún tó jẹ́ mọ lúbẹ̀rin olórí gbogbo ọmọ ọba níwò ipò tí mo wà nù lẹ́yìn olúwo èmi lọ́kàn nínú ọkọ̀. Sẹ́rí bí ìjọba ṣe rí láti ọdún mẹ́fà sísì ọlọ́ọ̀ni ń dàrẹ́ ti wò láti ọdún mẹ́fà sísì ìyẹn tó tún wà nú àkọọ́lẹ̀ ọlọ́run ni pé ká ṣe ọdún elédùmarè bá a ṣe síwé kan ọ̀sátà kò sì ṣe ọlọ́run tàbí ń ṣe ọdún ọlọ́run ọdún elédùmarè àtọdún mẹ́fà sí ìsìn ibi ọlọ́run àlọ́ọ́dé àwa fẹ́ yin ọlọ́run lógo orin àti ìlú fún eyín lọ́ lógo. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbọ̀gbọ́ ti ń wá a mi fẹ́ wá tọ́nà jìn a dúpẹ́ lọ́wọ́ àwọn náà a sì gbàdúrà pé ayọ̀lẹ́ balẹ̀ ìjàmbá ò ní sẹ́ni kankan a wà sọ̀pọ̀ ọdún láyé lọ́la láhùlà.